Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ ewé jẹ́. Gẹ́gẹ́ bí ìṣe mi, jẹ́ kí ni mo tún mú wá lónìí ni àwọ̀rò, àfèrò, àpésìn. Àwọ̀rò, àpésìn. Àwọ̀rò, àfàìrò, àpésìn. Ẹ bá mi wá aṣọ egúngún tó fẹ̀ tó àtẹ́lẹwọ́. Ẹ bá mi lọ já ewé abẹ́ròdéfẹ̀. Alágẹmọ kan. Ẹyẹlé odidi kan. Odidi àtàrí kan. Odidi jó. Ẹ̀jọ̀ tó bá ti jó tán, ó di lílọ̀ ẹ lọ̀. Ẹ bá mi pò mọ́ ọṣẹ. Ẹ pò mọ́ ọṣẹ dúdú. A máa fi wẹ̀. Tí a bá ti fi ń wẹ̀, a máa pe gbólóhùn rẹ̀ sí pé owó olówó léégún ná. Owó olówó léégún ná. Owó olówó léégún ná. Aṣọ aláṣọ lọ̀gá ń dàbora. Aṣọ aláṣọ lọ̀gá ń dàbora. Ẹni ẹlẹ́ni ní ń kọ́lé fẹ́yẹlé. Ẹni ẹlẹ́ni ní ń kọ́lé fẹ́yẹlé. Lónìí, ọmọdé, àgbà, àtọkùnrin, àtobìnrin, ó yá ẹ dà gìrìgìrì. Ẹ máa wá fi owó ọwọ́ yín ta èmi láńgbájá, ọmọ láńgbájá lọ́rẹ. Ẹ máa bá mi rajà kìtìkìtìkìtì. Tí a bá fi wẹ̀ tán, tí a bá ní ilé ìtajà àbí ibi iṣẹ́, a bu díẹ̀, a máa lọ fi fọ ọwọ́ sínú ilé ìtajà náà àti àyíká ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. A bá wa lára mu. Ire o. Títí dìgbà míì tí a ó tún pàdé. Tí ẹ̀yin bá rí mi fún ìgbà àkọ́kọ́, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ follow mi nítorí wípé àǹfààní ń bẹ lọ́pọ̀lọpọ̀. Ẹ comment nǹkan tí kò bá yé yín, a ṣàlàyé. Ẹ like, ẹ share, kẹ́lòmíì náà tún jàǹfààní ẹ̀. Ire o.